ǹjẹ́ dókítà Olúṣọlá Imisiohun mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. mo ti pagbe kó wá gbóhùn mi ròkú, mo palùkò kó wá gbóhùn mi rọ̀ṣà, mo pe lèkélèké aláṣọ ẹkún kó wá gbóhùn mi rèlú péjú òkè odò nítorí olórí Wasiat Titilayo aya kábíyèsí Balogun kábíyèsí olú ìlú péjú òkè odò lábẹ́ Olúmọ. olórí Wasiat Titilayo mo ṣí fìlà forí adé o, ẹ kú oríire òní, ẹ tún ti lé lọ́jọ́, ẹ ti lé lóṣù, ẹ tún ti wá lé lọ́dún nínú ayé o. ọdọọdún lẹ̀wá wà, ọdọọdún làwọn máa rí yín, torí pé àkànnàmọ̀gbòógì gbọdún jẹ a ò ní wá yín tì, igba ọdún kan kẹ́ ẹ pẹ́ láyé bówú ti ń pẹ́ nílé arọ́, ojú àṣà kì í rí ibi tàwòjì kì í rọ̀rọ̀, ẹ ò ní ṣọdún ọ̀rọ̀ láṣẹ àwọn onílẹ̀. ǹjẹ́ tó ọba aláyélúwà, ọba tó pa lórí ohun gbogbo, olú ìlú péjú òkè odò kábíyèsí ló rán mi sí yín. àní kíá tí mo ti wá ránṣẹ́ ọba náà ni mo ti ta pọ́n. wọ́n ń pé kábíyèsí ní kí n wọlé àgọ́dọ̀ orin kíá kí n wá yóò lórí sí torí tìlú tó ń tẹ̀yẹ. kábíyèsí ọba Saheed Balogun olú ìlú péjú òkè odò lábẹ́ Olúmọ mo ránṣẹ́ yín o bàbá mi. ẹ má ṣe bínú pé mo bá yín lóye, mo pè yín orúkọ lórúkú fi ń pọba aládé. mo ṣí fìlà forí adékádé ó pẹ́ lórí ọba wa. èmi súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo tẹríba níwájú ọba, mo ṣe kábíyèsí àlàyé torí párọ́ba fi lọ́ba ń pa. ǹjẹ́ kábíyèsí mo ti ṣetán láti wá jíṣẹ́ yín, mo ti ṣetán láti wá kó lórí délédélé o. olórí Wasiat Titilayo ayaba láàfin olú ìlú péjú òkè odò, màmá ẹ jẹ́ kí n bá yín délé bàbá tó bí yín lọ́mọ lẹ́kọ̀ọ́ arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, ẹ̀yin lọ́mọ mo wọ̀ dẹ̀dẹ̀dẹ̀lẹ̀ rọ̀bọ̀. èkó àdèlé nílé alágbálúgbó omi, ṣe bí gbogbo omi ní foríbalẹ̀ fọlọ́kù, gbogbo odò wẹ́wẹ́wẹ́ ní foríbalẹ̀ fọlọ́sà. mẹ́bẹ́ yìí lọ́mọ èkó àkété ìlú ọgbọ́n arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. èkó àìkéré nílé ẹlẹ́yọ̀ bàbá èèyàn, ẹlẹ́sẹ̀ méjì tí ò bá múra dúró re lẹ́kọ̀ọ́ lé, á rí kàyéfì níbi àgéré tí sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ léje. ẹ̀yin lọ́mọ arápájáde tẹ́ omi, ẹ̀yin gangan lọ́mọ mo wọ̀ dẹ̀dẹ̀dẹ̀lẹ̀ rọ̀bọ̀. ẹni omi àgbàrá abúlé wọn bá ń jọ lójú, ẹ bá ń sọ fólúwa rẹ kó má rìn ní bèbè òkun Èkó torí pé alágbálúgbó omi a máa gbèrú wọn lọ ní. ọmọ àbàtà bútú tó dòdògbòdò lọ, ọmọ ará dẹ́dẹ́ májà, ọmọ afínjú léwọjà wọn rìn gbàdẹ́kẹ́, ọmọ wọjà wọn pa ṣìọ̀ṣìọ̀, ọmọ ṣìọ̀ṣìọ̀ náà ìrẹ̀rù afínjú wọlé nílé bàbá tó bí yín lọ́mọ. ǹjẹ́ bẹ́ẹ̀ bá ṣòṣà kádàníwáyé ó jọ̀wọ́ kó níyàn lọ́wọ́ kútere, torí pé bẹ́ẹ̀ bá ṣòṣà òṣà gbòbí àmọ́ òdìdí orí ẹni ti kútere. ẹ̀yin lọ́mọ àrídẹ̀ṣòkó lé ọmọ àtùpà ìgà ìlú gànràn. ayaba Wasiat Titilayo ayaba láàfin olú ìlú péjú òkè odò lábẹ́ Olúmọ. ẹ kú ọdún o, ẹ kú ìyèdú o, ọdún àyàbò fún yín, ọlá yín ò ní wọmi, ọlá yín á máa lékún, iyì yín ò ní wọmi, ẹ ò ní mòṣì, ẹ ò ní dẹni àná lágbára bàbá lókè. ojú ẹ̀dán kì í fọ́, àmódi ò ní gbé yín dè, àjíǹde ara máa jẹ́ pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé arọ́ o. ẹ kú ọdún, ẹ kú ìyèdú, ìgbà ọdún kan ni. àjò kì í dùn kó ní dẹ bá rè wò ó. èmi ṣe tán, mo fẹ́ darí relé bàbá mi lábẹ́ Olúmọ. dókítà Olúṣọlá Imisiohun ọmọ Ìkèrè fún ni mí, èmi lọ́mọ afọ̀kókò parére, èmi lọ́mọ aṣàwòkó ìgbọ́ni, èmi lọ́mọ aṣàlọ̀dájú ìjà.